Happy birthday to you, Sakirat Adunni. Long life and prosperity. Amen. Sakira okú ọdún o, ìwọ gan lè níyẹ́. Adunni Ade okú ọdún o, ìwọ gan lè níyẹ́. Mama Lateef congratulations, ìwọ gan lè níyẹ́. Mama Sunmo okú oríire, ìwọ gan lè níyẹ́. Mama Túndé okú ọdún o, ìwọ gan lè níyẹ́. kí ló ń ṣe náà? Ọjọ́ bí ẹ ló pé bàbá ọmọ ẹ bá ń kọ́lé tónílé tàlejò ẹ bá ń kádùn ní o. Ọjọ́ bí ẹ ló pé bàbá ọmọ ẹ bá yẹ sí tónílé tàlejò ẹ bá ń kí Sakira o. Alihamdulilayi mo bá ẹ dúpẹ́. Alihamdulilayi mo bá ẹ dúpẹ́ o. Mama Sunmo, I wish you happy birthday. Alihamdulilayi mo bá ẹ dúpẹ́. Alihamdulilayi mo bá ẹ dúpẹ́ o. Mama Sunmo, I wish you happy birthday. nítorí ọ̀pọ̀ ló ń bẹ láyé bí aláìsí o. Ọ̀pọ̀ ló ti kú o, ọ̀pọ̀ ti ṣègbé o. A ò fi ọ̀wọ́n, àfi ń dúpẹ́ fọlọ́run ni. Alihamdulilayi mo bá ẹ dúpẹ́. Alihamdulilayi mo bá ẹ dúpẹ́ o. Mama Sunmo, I wish you happy birthday. Ìmásà yìí ní ilé wọn. Ìmásà yìí ní ilé wọn. Nílé Sakira. Ìmásà yìí ní ilé wọn. Ìmásà yìí ní ilé wọn. Nílé Adunni o. Ìmásà yìí ní ilé wọn. Ìmásà yìí ní ilé wọn. Ìmásà yìí ní ilé wọn. Ilé Adunni o. Ìmásà yìí ní ilé wọn. Ìmásà yìí ní ilé wọn. Ìmásà yìí ní ilé wọn. Ilé Mama Zainab. Ìmásà yìí ní ilé wọn. Mama Túndé o. Ìmásà yìí ní ilé wọn. Mama Sunmo o. Ìmásà yìí ní ilé wọn. Ìmásà yìí ní ilé wọn. Ìmásà yìí ní ilé wọn. Ilé Adunni o. Ìmásà yìí ní ilé wọn. Ọlọ́dún ní mọ́mọ́dún rẹ̀ bọ́dún bá dé o. Sakira mọjọ́ bí ẹ̀ dandan, Adunni mọjọ́ bí ẹ̀ dandan. Ọdún pé ọdún jọ àmọ̀dún wo ìsítúkọ̀ àdúpẹ́. Ṣé ni mọ̀mọ́ wá bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ onídùúró rẹ̀ ọba ìjọkẹ́ ayé àṣàkí ọ̀run ọba dún yòmùkùnyòmù. Òkun yòmùkùnyòmù gbà bí atẹ́gùn alùgbàgbà. Kìkì yanu kìkì ara gíga tóbi òpin gíga. Àlejò ọlá ìpẹ̀kun ọlá. Agbára kákàfà dídá. Ọ̀gbàmùgbàmù ọlá tètè ọlá gbọ̀ngbẹ̀yìn ọlá o. Adunni mi, Sakira mi, Mama Lateef sámọ̀ gbọ́rọ̀ lẹ́nu bàbá ọmọ. Mama Zainab, Mama Sunmo, Mama Túndé ṣe ń bẹ̀ lẹ́ni àbóròde. Ìwọ ló kú ọdún orí kádùn o. Ìwòye sílẹ̀ àjọjọ o. Àjọyọ̀ sọlọ́wọ́n bá mọ̀ dúpẹ́ pójú rẹ̀ tún ọdún tuntun. Happy birthday to you o. Adunni mi, ó ti sọdún ìwá ṣe tẹ̀mí lágbára Elédùmarè ọba. Nínú owó, nínú ọlá, nínú ẹ̀kú balẹ̀ ọ̀rọ̀ o. Sakira jẹ́nsí arílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ìmásà yìí nílé yín. Adunni mi, Ìmásà yóò ọmọ jìgìdì àgbòsámọ̀ gbọ́rọ̀ lẹ́nu bàbá ọmọ. Onísàkí ni yóò mú ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Sàṣènìyàn ní bánijá sàbàrí. Tẹrútọmọ ní bánijó ológun. Ológun ọ̀kárẹ́. Adunni mi, Sakira mi. Àsàbàrí ọ̀kọjà. Àgbò dúdú ni wọ́n fi bà sàbàrí. Ẹṣin funfun ni wọ́n fi gbólógun. Nílé bàbá rẹ ni. Tó bá dọjọ́ eré ẹran ní sólógun. Tó bá dọjọ́ ìjẹ́ bá rán ní sàṣàbàrí o. Ọmọ oníbàtà ní fojú dogun. Ọmọ ewéré tí kò jẹ ní tako ni. Sakira ọmọ ẹni afẹ́ ní fojú dì ní. Ọmọ afọ́fọ́ náà tí kò jẹ́ ń bá ọ̀nàjà tako. Tòtò jẹ́ ń bá ọ̀nàjà tìrè. Àtẹ̀jẹ́ àtòtò. Ní ọjọ́ ń bá ọ̀nàjà ìwéré dalẹ̀. Nílé bàbá rẹ ni. Ọmọ lájá. Kì í ṣe pálágbẹ̀dẹ ọ̀lájá. Ajá alágbẹ̀dẹ ò jẹ́ renú oko ni. Happy birthday to you o. Adunni mi, Sakira. Èyí ò ní nílé bàbá kọ́mọ́ṣẹ́ nílé yèyé tóbi lọ́mọ. Ìpàkọ́ nílé ìyá, iwájú nílé bàbá ẹni. Ẹ̀gbá nílé yín, nílé màmá rẹ̀. Ẹgbẹ́mọlúsàbí ọmọ gbogbo akala lóṣù gbàgbọ́ lọ́wọ́ mo jò fún gbẹrú òjò gbá. Àjọgbẹ̀rú mọ́jọ gbẹ̀kọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn. Ọba márùn ní jẹ nílé yín. Nílé àwọn màmá rẹ̀ ṣe bí gbogbo wọn ní dádé o. Ó ní bara ọba, àgùrá ọba, ọ̀ṣìlẹ̀ ọba, olówó òdùrú ọba, alákẹ̀gbá ọba níṣe. Ọmọ òròpá gé òròpọ̀ pẹ́. Òròpá gbàgùdánlé bàbá tó bí ọlọ́mọ. Happy birthday to you o. Adunni mi, wàá ṣe lógúnlógún o. Wàá máa ṣe nígbànígbà. Iṣẹ́ tó ti fàárọ̀ fọ̀sán kó jọ. Onífàlẹ́lù tà ní gbàǹjo. Oníṣiṣẹ́ lẹ̀ fọ́mọ ẹlòmíì jẹ́ bá ń sàmì ẹsẹ̀. Tọ́ba ti wá dọdún tó mọ̀ kájọ wá péjú ṣe. Èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o. Mama Lateef ó ti jẹ́ bẹ́ẹ̀. Ìmásà yìí ní ilé wọn. Ìmásà yìí ní ilé wọn. Ilé Adunni o. Ìmásà yìí ní ilé wọn.